Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ralph Ọláníyan ni wọ́n ti yọ kúrò nípò gẹ́gẹ́ bí igbákejì gómìnà ìpínlẹ̀ yìí. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n gbé ìgbésẹ̀ ọ̀hún látàrí bí ìgbìmọ̀ olùṣèwádìí èyí tí adájọ́ Mùtàbí Bọ́lá léwájú rẹ̀ ṣe fi àbọ̀ ìwádìí jíṣẹ́ fún ilé ìgbìmọ̀ asòfin látàrí àwọn ẹ̀sùn tí wọ́n fi kan igbákejì gómìnà. 23 nínú 22 àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ yìí ni wọ́n ṣètò ìyọnikúrò nípò náà níbàámu pẹ̀lú abala ìwé òfin ilé wa tó lòdì sí ìwà tí onímọ̀ ẹ̀rọ Ralph Ọláníyan hù tí ó sì ṣe okùnfà yíyọkúrò nípò rẹ̀ gẹ́gẹ́ bí igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Olórí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀nàrẹ́bù Adébọ̀ Ògúndòyìn ló kéde ìyọnikúrò nípò igbákejì gómìnà níbi ìjókòó ilé tó wáyé lówùúrọ̀ òní lásìkò tí wọ́n jíròrò lórí ìgbìmọ̀ ẹlẹ́nu méje tí wọ́n gbé kalẹ̀ láti ṣèwádìí onímọ̀ ẹ̀rọ Ọláníyan ọ̀hún. Gẹ́gẹ́ bí àbọ̀ ìwádìí náà ṣe lálàyé, èyí tí ọmọ ẹgbẹ́ òṣèlú tó pọ̀ jùlọ nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀nàrẹ́bù Sànjọ́ Adédọ̀yìn kà sí etí ilé pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni onímọ̀ ẹ̀rọ Ọláníyan ti kọ̀ jálẹ̀ láti yọjú sí ilé ìgbìmọ̀ asòfin láti wá wí tẹnu rẹ̀ nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ní báyìí ná, ààrẹ Muhammadu Buhari ti kí gómìnà tuntun tìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè kú oríire ìjáwé olúborí rẹ̀ nínú ètò sí ipò gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn èyí tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ àbámẹ́ta tí ó kọjá. Sẹ́nẹ́tọ̀ Adélékè tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ló fìdí gómìnà Gbóyèga Oyètọ́lá tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ jọlẹ̀ nínú ètò ìdìbò tó wáyé ọ̀hún tí ó sì jẹ́ ìdákejì ìbò tó wáyé láàrin àwọn méjèèjì ní ọdún 2018. Wákàtí díẹ̀ lẹ́yìn ìgbà tí àjọ INEC kéde sẹ́nẹ́tọ̀ Adélékè gẹ́gẹ́ bí ẹni tí ó jáwé olúborí nínú ètò ìdìbò tó súnmọ́ ara wọn pẹ́kípẹ́kí ọ̀hún ní ààrẹ Muhammadu Buhari ti sọ di mímọ̀ pé ìfẹ́ àwọn olùdìbò ló ṣe pàtàkì nínú ètò ìdìbò náà èyí tí ó sì ṣe àfihàn rẹ̀ gbangba. Bákan náà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti kí sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè ẹni tí ìlú dìbò yàn gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kú oríire. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ gómìnà Ṣèyí Mákindé wípé jíjáwé olúborí sẹ́nẹ́tọ̀ Adélékè ẹni tí í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú PDP kò yàtọ̀ sí irúfẹ́ ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún 2019 nígbà tí àwọn ènìyàn fi ìbò wọn sọ̀rọ̀ láti gbé ẹgbẹ́ òṣèlú alátakò wọlé. Gómìnà Mákindé ẹni tó gbóríyìn fún àwọn ọ̀gọ̀rọ̀ olùdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun jákèjádò gbogbo ìjọba ìbílẹ̀ 30 tó wà ní ìpínlẹ̀ náà fún bí wọ́n ṣe dúró gbangba pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n sì dúró ti kíka ìbò wọn bó ti tọ́ àti bó ti yẹ. Láti ọwọ́ àtẹ̀jáde èyí tí ọ̀gá àgbà akọ̀ròyìn fún gómìnà Mákindé fi léde, ọ̀gbẹ́ni Táíwò Àdìsá ṣe lálàyé síwájú pé gómìnà Mákindé lu sẹ́nẹ́tọ̀ Adélékè àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun àtàwọn olùdìbò lọ́gọ̀ ẹnu fún ìdúróṣinṣin àti àyẹ́sẹ̀padà wọn lákòókò ètò ìdìbò tó wáyé ọ̀hún. Wáyé o, gómìnà Mákindé ti kéde pẹ̀lú ògbóǹtarìgì aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wáyé o, gómìnà Mákindé ti kẹ́dùn pẹ̀lú ògbóǹtarìgì aṣíwájú olóṣèlú nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Alhaji Yekini Adéọjọ́ látàrí ìpapòdà ìyá rẹ̀ Alhaja Aishat Lárìnrè Adéọjọ́ tí í ṣe ìyá Alhaji Yekini Adéọjọ́ tó tẹrígbàsọ ní ọjọ́ Ẹtì tó kọjá lẹ́ni ọdún 127. Gómìnà ṣe lálàyé pé ìyá náà gbé ìgbésí ayé rere kí ọlọ́jọ́ tó dé. Gómìnà Mákindé ló kọ́wọ́rìn níbi ètò àbẹ̀wò náà pẹ̀lú àwọn kànrìnkànrìn nínú ìjọba ṣíṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí n tó parí ìròyìn àgbáyé fún ti àkókò yìí, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti kí Adélékè kú oríire, ó fìdí ìpinnu rẹ̀ múlẹ̀ láti ṣètò ìdìbò tó mọ́yán lórí ní ọdún 2023. Látàrí ètò ìdìbò sípò gómìnà tó wáyé ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Mákindé bákan náà ló gbóríyìn fún àwọn olùdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bákan náà la tún mú wá fún yín wípé gómìnà Mákindé ṣàbẹ̀wò ìbánikẹ́dùn sí àwọn mọ̀lẹ́bí Adéọjọ́ látàrí ìpapòdà ìyá àgbà wọn.
gómìnà Mákindé ti kí ẹni tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun kú oríire ìjáwé olúborí rẹ̀. Bákan náà láti wá fún yín nílẹ̀ òkèrè eléré àgbéléwò tó lóyìnbó mọ̀ ní Kevin Spacey ni ó ti dírẹ̀ bẹ́ẹ̀ pé ó kò jẹ̀bi ẹ̀sùn èyí tí ilé ẹjọ́ London Old Bailey fi kàn án fún ẹ̀sùn onípele 4 bíbá akọlù papọ̀. Ẹni ọdún 62 ọ̀hún tí ó wọ aṣọ olómi aró ni ó dúró fún ìgbẹ́jọ́ tí wọ́n fi kàn án. Kevin Spacey ló dárúkọ ara rẹ̀ àti ọmọ ọdún rẹ̀ kí ó tó di pé ó dírẹ̀ bẹ́ẹ̀ níwájú ilé ẹjọ́ pé òun kò jẹ̀bi ẹ̀sùn 4 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi kàn án pẹ̀lú ẹ̀sùn kan náà tó ní í ṣe pẹ̀lú ìbákọlù láìtọ́. Kí tó parí ìròyìn ọ̀hún ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti kéde Adeleke kú oríire, ó fìdí ìpinnu rẹ̀ múlẹ̀ láti ṣètò ìdìbò tó mọ́yán lórí ní ọdún 2023. Látàrí ètò ìdìbò sípò gómìnà tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Mákindé ti kí Adeleke kú oríire, ó gbóríyìn fún àwọn olùdìbò nípínlẹ̀ Ọ̀ṣun. Bákan náà láti mú wá fún yín wípé gómìnà Mákindé ṣàbẹ̀wò ìbánikẹ́dùn sí mọ̀lẹ́bí Adéọjọ́ látàrí ìyá àgbà tó papòdà. Gómìnà Mákindé ti kí ẹni tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nípínlẹ̀ Ọ̀ṣun kú oríire ìjáwé olúborí rẹ̀. Nílẹ̀ òkèrè a tún mú wá fún wa wípé gbajúgbajà òṣèré ilẹ̀ òkèrè ni Kevin Spacey ti ní òun kò jẹ̀bi ẹ̀sùn ìfipábánilòpọ̀ tí wọ́n fi kàn án tàbí ìbá akọlùpọ̀. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ, ẹ pàdé wa ní ọ̀la fún àkọ́tún rẹ̀ títí ọ̀la ọ̀hún. Orúkọ tèmi ni Adéọlá Adéwọlé. Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí gbọ́ rédíò Aloore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ ti GSM nílé iṣẹ́ ètò ìròyìn àṣà ìrìn àjò afẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. ẹ kú ìkàlẹ̀. Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó ń iṣẹ́ Olúwa jù tàbá lọ. Lọ́lọ́run ọba fi gbé àga. Lọ́lọ́run ọba fi gbé àga ò lẹ́bí ń bínú lẹ́bí ń pẹ̀gàn o. Ọlọ́run jẹ̀dá lọ. Tá a bá rẹ̀ ni tá a kórìíra. Tá a wá fẹjọ́ ẹ̀sùn Ọlọ́run wípé kó má dépò. Tọ́lọ́run wá gbégbé ẹni bẹ́ẹ̀ dépò tán. Èèyàn gbà fọlọ́ ni o. Kí ló dé ẹni tó ń ṣiṣẹ́ ọ̀tá ọ̀lẹ? Abiyamọ ọ̀tá gan. Wọ́n ní pàkútí ọ̀tá ẹni ègbódù ọ̀yà. Ká mẹ́yìn lọ́wọ́lọ́wọ́ ọ̀tún mẹ́yìn lọ́wọ́lọ́wọ́ òsì. Ká fẹ́yìn ní délùú sẹ́yìn ẹni tí ò ní yin ni ò ní yin ni. Ẹ pé gómìnà Ṣèyí Mákindé ò ṣe nǹkan kan kò ṣe nǹkan kan. Pẹ̀lú àfojúsùn òpó mẹ́rẹ̀ ẹni tó gbé lọ́wọ́ tọ́lọ́ ń sìn fún un ṣe lọ. Akitiyan Ṣèyí Mákindé lójú ọ̀nà ètò ẹ̀kọ́. Ó ṣe káńsù 7,000 tó bí ń san lórí ọmọ kọ̀ọ̀kan. Ó ṣe ẹ̀kọ́ dọ̀fẹ́. Ó pínwé ó tún yàrá ìkàwé ṣe. Bẹ́ẹ̀ ló falẹ̀ ẹ̀kọ́ gíga LAUTECH padà di tìpínlẹ̀ Ọ̀yọ́. Ètò ìlera ń kọ́. Àtúnṣe pẹ̀lú gbégbé sóhun èlò òfúnlé ìwòsàn alábọ́dé. Ẹ wo laboratory tó wà nílé ìwòsàn ní Ọ̀yọ́. Àwọn ọkọ̀ ambulance gbogbo wọ̀nyí ń kọ́. Ìgbìyànjú Ṣèyí Mákindé lórí ìkétò ààbò lè mú dán nípínlẹ̀ Ọ̀yọ́ ń kọ́. Ó pèsè ọkọ̀ fáwọn agbófinró kí wọ́n máa fi yíde patrol ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Operation Boss tó kó fún wọn láyé tẹ̀. Ìwéré ilé àtàgọ́ rẹ̀. CCTV camera lójú pópó Ìbàdàn. Commissioning of Mobile Squadron Units lágọ̀ rẹ̀. Ṣé wàá dà bẹ́ẹ̀ kẹ́ ẹ máa pèsè yóò ṣe nǹkan kan. Nípínlẹ̀ Ọ̀yọ́ wa ìtẹ́tọ̀ ọ̀gbìn ìrànwọ́ ìjọba gbà. Ó ṣàgbékalẹ̀ farm estate lákòfò. Èrú àti awẹ́ lábẹ́ òsádà. Ó tún fẹ́ gbẹ̀rún lọ́nà ogún àgbẹ̀ léso kí wọ́n gbìn lóko wọn. Ó mójútó ìdókòwò tó lè máa pawó wọlé fún wa nípínlẹ̀ Ọ̀yọ́. Asphalt àti quarry plant níjàyè. Gbogbo ẹni tó ń ṣe sí ọ̀fọ̀ ilẹ̀ rẹ̀ báyìí nípínlẹ̀ Ọ̀yọ́ ní kíákíá ìrọ̀rùn ló ń bá dé o. Ẹgbẹ́ gbẹ̀lẹ́gbẹ̀ owó tó gbé kalẹ̀ fún dènà COVID-19 nípínlẹ̀ Ọ̀yọ́. Bó ṣe ń faná ló ń ṣọ̀nà ló ń ṣomi. Owó oṣù ọjà àwọn òṣìṣẹ́ yàmọ́. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ń gbẹ̀tọ́ wọn déédéé. A ní ẹ̀rìn gbòòrò kẹ́rì iṣẹ́ tíṣe yìí Mákindé ń ṣe ẹlẹ́ẹ̀ráyè. Ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Ọ̀yọ́. Ṣé wàá rí báyìí polówó kan tẹ̀nú? Ẹ kíyè sáwọn tẹ̀m̀bẹ̀lẹ̀kùn ẹ̀dá tí wọn kì í ráṣeyọrí ẹlòmíì. Ẹ jẹ́ gbárùkù tí ẹnjìnà Ṣèyí Mákindé kó kẹsẹ̀ járí. Lójú pọn àfojúsùn òkú mẹ́rẹ̀ẹ̀rin tó gbé lọ́wọ́ yìí. Ẹ̀yin ará bí ẹ fò tẹ́lẹ̀. Ẹ ò gbọ́dọ̀ o. Fàjà mi àgbẹ̀ màálù. Ìkéde ìwá láti iléeṣẹ́ ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Good afternoon, this is Aloore Radio, transmitting from the GSM studio at the Ministry of Information, Culture and Tourism Secretariat, Agodi, Ibadan. This is the world news. I am Olamide Adeniji. First, the highlights. Oyo Deputy Governor Engineer Rauf Olaniyan impeached. Buhari congratulates Adeleke, reassures Nigerians of credible 2023 election. Osun 2022, Makinde congratulates Adeleke, hails Osun voters. Makinde visits Adeojo, says government will participate in late mom's burial.
Hollywood star Kevin Spacey pleads not guilty to sexual harassment. Now the news in full. The Oyo State Deputy Governor, Engineer Rauf Olaniyan, has been impeached. Olaniyan was impeached today by the Oyo State House of Assembly following the recommendation of Justice Munta Abimbola-led investigation panel as contained in the report submitted to the House, which affirmed the allegations leveled against the Deputy Governor. 23 out of the 32 lawmakers of the Oyo State House of Assembly, in accordance with Section 188, subsection 4 of the Nigerian Constitution, signed the petition against the Deputy Governor at inception of the impeachment process. The Speaker of Oyo State House of Assembly, Honorable Adebo Ogundoyin, announced Olaniyan's impeachment during today's plenary sitting at the floor of the House after deliberation on the report of the 7-man panel of investigation. According to the report of the panel, as read on the floor of the House of the Majority Leader, According to the report of the panel as read on the floor of the House by the Majority Leader, Honorable Sonjo Adedoyin, the Deputy Governor at different intervals during the course of investigation failed to honor invitation sent to him to appear before it, thereby compelling the panel to make unnecessary adjournment. President Muhammadu Buhari yesterday congratulated the governor-elect of Osun State, Senator Ademola Adeleke, following the victory of the candidate of the People's Democratic Party in the just concluded election. Adeleke had stunned the incumbent governor, Gboyega Oyetola, to win the election, reversing the outcome of a matchup between both men in 2018. He secured 403,371 votes, 28,344 more than Oyetola of the All Progressive Congress, who polled 375,027 votes to emerge victorious. Hours after the Independent National Electoral Commission announced the outcome of the poll, the president stated that the will of the electorate must always prevail. Meanwhile, Governor of Oyo State, Engineer Seyi Makinde, has congratulated Senator Ademola Adeleke on his victory at the just concluded Osun State governorship election, saying that the power of the people has triumphed again. According to him, Adeleke's victory was similar to what happened in Oyo State during the 2019 governorship election, when the people exercised their franchise in support of an opposition party. Makinde, who hailed the teeming voters across the 30 local governments of Osun State for standing by the People's Democratic Party and staying resolute to ensure that their votes were counted, said it is great to have a second PDP flag flying in the southwest. A statement by the Chief Press Secretary to the Governor, Mr. Taiwo Adisa, indicated that Governor Makinde equally lauded Senator Adeleke, PDP members and Osun State voters for remaining strong and unwavering throughout the electioneering period. In the meantime, Oyo State Governor Seyi Makinde yesterday said that the life of the late Alhaja Aishatu Larinre Adeojo, the mother of the People's Democratic Party leader Alhaji Yekini Adeoja, deserves to be celebrated because it was a fulfilled life. He maintained that it was time for the children and grandchildren of Mama, who died on Friday at the age of 127, to rejoice and celebrate because she left a great legacy, adding that her death has brought an opportunity to celebrate her life. The governor stated this when he visited the Ibadan home of Alhaji Adeojo alongside a number of dignitaries in the state.
And on the foreign scene, Hollywood star Kevin Spacey has pleaded not guilty at London's Old Bailey Court to 4 charges of sexual assault against 3 men. The 62-year-old star was wearing a blue suit and a blue tie as he stood in the dock at the UK's top criminal court. He spoke to confirm his name and age before pleading not guilty to 4 charges of sexual assault and 1 count of causing a person to engage in penetrative sexual activity without consent. And that ends the world news. Once again, these are the highlights. Oyo State Deputy Governor Engineer Rauf Olaniyan has been impeached. Buhari congratulates Adeleke, reassures Nigerians of credible 2023 elections. Osun 2022, Makinde congratulates Adeleke, hails Osun voters. Makinde visits Adeojo, says government will participate in late mom's burial. Hollywood star Kevin Spacey pleads not guilty to sexual assault. Join us on our social media platforms on Facebook, Aloore Radio, at Aloore Radio. And you could also join us on our YouTube channel at Aloore Radio, or call our studio line 09039853731. Thank you for listening. I am Olamide Adeniji. Do have a blessed day.